Àkànbí àmọ́ orí ètò talẹ́ yìí ọ̀nà àrà ni ó gbà yọ nítorí African leaders, where are we ending to? African leaders, where are we going to? African or the remnants tí wọ́n drop gbogbo nǹkan dọ̀tí sí. Mọ́tò tí wọ́n bá lò kù níbì kan Africans ni wọ́n ń kó wá. Aṣọ tí wọ́n bá wọ̀ kù níbì kan Africans ni wọ́n ń kó wá. Kí wá ló bí coup ìdìtẹ̀gbàjọba ní African. Nàìjíríà aláwọ̀ tí wọ́n agitate fómìnira. Aláwọ̀ tí wọ́n agitate fómìnira Biafra. Aláwọ̀ tí wọ́n agitate fómìnira Yorùbá. Àbí bẹ́ẹ̀ kọ́ bá a ṣe wá ní gbogbo àwọn nǹkan yìí ní Africans nìyẹn. Burkina Faso wọ́n gbàjọba ń bẹ̀. Guinea àwọn ológun gbàjọba ń bẹ̀. Kí nìdí tí wọ́n fi ń gbàjọba? Ní Niger Republic lẹ́gbẹ̀ẹ́ wambi àwọn náà dìtẹ̀ gbàjọba. Kí wá ló fà á ní sẹ́ńtírì tá a wà yìí tí kúùpù sì ń ṣe é ṣe? Orí ọ̀rọ̀ yẹn ò ní gba orí púpọ̀. Láyé civilize yìí kí ló dé tíjọba ológun dìtẹ̀ gbàjọba ní generation tá a ṣì wà yìí? Orí slavery, wickedness of the leaders ló jẹ́ kí gbogbo àwọn tẹ́rí tí wọ́n dìtẹ̀ gbàjọba yìí ọmọ gbàjọba. Máa wò wípé Nàìjíríà nìkan ni wàhálà wọn ti pọ̀. No, throughout Africans. Africans is not a stable place. Everybody are crying. Africa is whereby everybody wants to run helter-skelter to another country. Kí ló dé tí wọ́n fi gbàjọba ní Niger láyà bí ọjọ́ márùn-ún sísìn? Kí ló fà á? Through anger, hardship, insecurity ni wọ́n fi gbàjọba ní Niger Republic. Àwọn ológun wọ́n gbàjọba wọ́n sì mú president wọ́n tì mọ́lé. Kò wá ṣe bẹ̀ nìkan. The same thing, the younger president in the world, Burkina Faso ló wà. Kí ló fà á? Látàrí wípé hardship púpọ̀ l'Áfíríkà. Ọ̀pọ̀lọpọ̀ olórí Áfíríkà, I can't call them leaders, heartless-minded people. They go to other Europe countries to beg, prostrate, and enslave us, sold our priorities. That is why Africa is a dead continent. Àwa la ní weather tó dájú. Àwa la ní resources tó dájú. Ṣùgbọ́n àwa ni ìyà ń jẹ jù throughout the continent. Why? Because we don't have good leaders in Africa. Most of these African nations are in debt with the Europeans. Let's take it that way. Àwa la lọ yáwó lọ́wọ́ wọn. A jẹ US lówó. A jẹ UK lówó. Báńkì àgbáyé a jẹ wọ́n lówó.
Russia ajẹwọ́ lówó. What do you call it? Japan, Chinese ajẹwọ́ lówó. And we have leaders. Kí wá ni wọ́n fà owó yẹn ṣe? Where are the money? Who collected the money? Is the money utilized? No. That is why all Africans, youth, are waking up from their slumbering, because people have traveled far and near to see what is going on in other countries. Aside Nigeria, Niger Republic, kúùpù ṣẹlẹ̀ ńbẹ̀. Burkina Faso, ó ṣẹlẹ̀ ńbẹ̀. Guinea, ó ṣẹlẹ̀ ńbẹ̀. Why? Because they see African leaders that they have nothing to offer. That is why ECOWAS is trying to set up a committee to eradicate coup in Africa. If you want to eradicate coup in Africa, build Africa, let everybody have food on their tables. If you don't want coup to occur in Africa or revolution, provide social amenities to the people of Africa. Africa is in debt with China. A lot of Africans are being sold out to China. Why? And we have our own resources, but a little people utilize it and use it to enrich themselves. So where are we ending up in Africa? I'm not talking about Nigeria right now. I'm talking about African as a whole. Africa with so much, we are blessed. We are blessed with good skin. We are blessed with brain. Most of these prophets, most of them are Africans. Okay, let's look about the Egyptian history. They are Africans. Queen Seba is an African. Most of the prophets being sent, most of them are Africans. But Africans are lagging behind because we are enslaved by our leaders. But most people, they are gullible. They are non-entity because of what they want to eat. What is the future of the Africans? What can we Africans are producing? Russia is one of the most producing of wheat to the world. And they are the ones who supply the Europeans crude oil. Even toothpick, we Africans still import it. That is why we have a lot of not stable leaders in Africans. Is it that you are facing the militant? Because whereby you don't feel the society or the country will be in an urge. The country will be in problem. The country will be in so much difficulties. Whereby there is no good health care. People will die just like a fowl. Whereby there is no security. Things won't work the way it should. That is why Africans are lacking behind. Africans
We have nothing to show off. What are we producing? Nothing. We sat down on one chair. That is why Africans, we have a lot of country codes in Africa. In this generation, they are still cool. Where are we ending to? That is why General Danjuma says, if there is any terrorism in a country, know that all in power, all those who are in power know much about it. Who are Boko Harams beside our militants? Who are Boko Harams beside our soldiers, our military force? Who are they? Nothing to show love about. Who are bandits in the face of our military? In the face of the special intelligence force? Who are they? Nothing to show love about. Africa is a place where our laws are not being working or implemented to the leaders, but implemented on the poor masses. All Africans are waking up from their slumber, not only in Nigeria. Burkina Faso, Guinea, what do you call it? Niger Republic. Everybody are waking up. If this hardship in Nigeria continues this way, if care is not taken, there will be revolution. Because people are crying inner, bitterly, crying deeply inside. Whereby you train your children to be a graduate without having any good job. They end up being drinking India hemp. They end up being hooligans, stouts. That is the problem we have in Africa. Africans, we have a lot of people who are intelligent. Rather than using their intelligence to do something better, they become Yahoo boy fraudulent acts. Àfáà Fọlọ́run sọ ó ní ohun tí ò jẹ́ sọ Yorùbá lọ títí ni wípé ọ̀rọ̀ Africans ni kì í ṣe Yorùbá nìkan ló kàn. Ohun tí mo ń try láti sọ ni wípé àwa aláwọ̀ dúdú kì í ṣe Nàìjíríà nìkan ni gbogbo wa ti ń pariwo. Bí wọ́n ṣe ń pariwo yẹn káàkiri ní gbogbo ilẹ̀ adúláwọ̀ nìyẹn. Wọ́n pẹ̀lú kan ní Niger Republic. Wọ́n ti dìtẹ̀ gbàjọba ń bẹ̀, àwọn ológun bẹ̀ gbàjọba. Wọ́n pẹ̀lú kan náà ní Burkina Faso, àwọn náà ti gbàjọba. Guinea, àwọn náà ti gbàjọba. Kí nìdí tí wọ́n fi dìtẹ̀ gbàjọba? Wọ́n rí i pé gbogbo lórí Áfíríkà wọ́n fàyè ní àwọn aráàlú lára. Tá a bá wà ń ba lọ báyìí, tẹ́ ẹ sọ pé wàhálà Yorùbá nation pọ̀, wàhálà IPOB pọ̀, orí tá a bá lé ewúrẹ́ títí tó bá kò giri yóò padà yíjú padà. Kí nìkan tí wọ́n ní yóò yíjú padà? Kó má bàa di pé revolution ló wà. Ẹni tó ń ṣiṣẹ́ orí oúnjẹ tó ń jẹ gan ò tó jẹ débi pé yóò ṣẹ́kù dọ́jú alẹ́. Ọmọ tí wọ́n gbìyànjú tí wọ́n rán nílé ìwé kò rí nǹkan kan fìwé ọ̀hún ṣe. Nígbà téèyàn jáde ilé ìwé tẹ́rí ó gbọ́dọ̀ ní 5 years experience. Experience lọ́dọ̀ ọ̀tá ni. Ta ló gbà síṣẹ́ rí?
ìgbà tí mọ̀ pé ká ní 5 years experience ìjọba àpapọ̀ bá ti kọ́kọ́ dá lé iṣẹ́ kan kalẹ̀ káwọn ọmọ owó kọ́kọ́ gba owó oṣù ọdún 5 bẹ̀ tí wọ́n bá tiẹ̀ wá fẹ́ kó bẹ̀ kán mọ̀ pé wọ́n ti ní 5 years experience. ohun tí ò wá da ó wá di ayọ̀. agboolé mélòó la lè dé lónìí tá à ní rọ́mọ tí ń tẹ̀ka. agbo mélòó ẹ sọ ẹnu agboolé mélòó la lè dé ilẹ̀ Yorùbá àbí throughout Africans àbí ní Nàìjíríà yìí tàbí agboolé kan tá à ní rí ọmọ tí ó mú fóònù báyìí tí ọmọ tẹ̀ka. ọ̀rọ̀ dà ní ara wa. kí ló fà á? nítorí kò sí provision. lọ́dún táwa jáde secondary school gbogbo wa ń wá admission àwọn admission a fẹ́ lọ high institution a fẹ́ lọ higher institution orí kò dà bẹ́ẹ̀ mọ́. ìwé lákòókò yìí ó dínkù ẹ má jà sọ̀kan mi. fúnra ọmọ tó bá ti jáde secondary school yóò sọ fáwọn òbí ẹ̀ pé mi ò lọ mọ́. ọmọ tó yẹ kán mójútó láti SS1 tó ti ń rí $200 mú wálé fún ìyá ẹ̀ lọ́mọ gan ò tí wá sunlé mọ́. mọ́mì mo fẹ́ lọ sùn sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi àníṣẹ́ ní night. nígbà tí bàbá tó fẹ́ kọ̀rọ̀ sí lẹ́nu gan ebi ọ̀kàjà fọwọ́ mẹ́kẹ́ pa bàbá. ọ̀gbọ́n orí ihun tó wá tọ́ kò sí mọ́ bó ti dà lókù. àbọ̀ ọ̀gbọ́n olórin kan sì kọrin ó ní education has come. ẹ jẹ́ má pẹ̀rẹ̀ kan fún yín wá. a rí ọmọ kan orí bọ̀dá Kàsálí ẹ má bínú tó bá jẹ́ Kàsálí o. ó kàwé ó mọ̀wé gbogbo wọn ni wọ́n mọ̀ ládùúgbò pé Kàsálí ó gùd bó ti wá kàwé tó kò ríṣẹ́. ó wá rí Ṣínà kí n lorúkọ ara mi kò kàn kankan fún ìgbà tó wà secondary school ọjọ́ kan fò fẹ́ǹsì bọ́ta ọjọ́ kan wọnú ilé ni. ọgbọ́ kí ọmọ tó gíráduwétì kó tó dé ọmọ yìí ti kọ́lé fún ìyá ẹ̀ Ṣínà ti kọ́lé fún ìyá ẹ̀ ó ti gbé mọ́tò sí bàbá rẹ̀ ń dì í. wá bí ní àwọn àbúrò tó tẹ̀lé wọn kí lẹ fẹ́ sọ fún wọn nípa education. ohun tí Áfíríkà sọ wádìí ní. gbogbo àwọn ọmọ wa tí wọ́n gíráduwétì láfíríkà wọ́n gbé pálí wọn tì mọ́nú ilé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ nu táìsì ní UK. mélòó population ẹni tó kàwé tó gíráduwétì ló fi pálí ẹ̀ ṣiṣẹ́ mọ́. ìbéèrè yìí ó dà ní ara wa ìwọ náà máa wo ara rẹ wò ṣé páálí tó gbà ló fi ń ṣiṣẹ́. Because all these things are annoying. Tell me, what genuinely are we producing in Africa that we can export back to these countries, to Europe? Ẹ wá ní dọ́là, ó ju owó wa lọ, ó máa jù lọ. Nítorí ohun tí wọ́n ń pè ní demand and supply, àwa là ń demand fowó wọn. Ìlú tẹ́ bá ti náwó wọn tí ó ṣe pé kọ́rẹ́nsì yín lẹ̀ ń lò owó wọn máa gòkè sí ni nítorí ẹ̀yin lẹ̀ rà lẹ̀ ń dìmáàndì fún. Èyìnbó produce gàrí
gàrí yíyan èyìnbó produce it in large quantity. Matches èyìnbó produce it. Palm oil epo pupa tó ṣe pé àwọn ìyá wa ni wọ́n lọ sẹ́kù tí wọ́n ṣe gbogbo ẹ̀ gbọ́ pé ò function nígbà tí ò sí gọ́ọ̀mẹ̀ntì tí ó bá wa utilize ẹ̀. Malaysia ọ̀dọ̀ wa ni wọ́n ti wá mú a seed of èkùọ́ palm kernel. Now, where are we to those who borrow just some seed of palm kernel from us? Africans. Very soon. Mi ò sọ vision o. Ọlọ́mọ jẹ́ kó kí bàtà padà jákò kó dì kalẹ̀. Because a lot of things are happening. Tá a bá sọ fẹ́lòmíì, ó rí mọ́kànmọ́ gbé fóònù ẹ lọ́wọ́ bí a researcher. Always ask question. Be a listener. Mọ́kànmọ́ wo fíìmù àwàdà. No. It's not, life is not where you come to laugh. Mi ò fẹ́ dárúkọ kọ̀mẹ́dì àkankan ni o. Báwo? No. Kìí ṣe léèrè. Jórí béèrè, jórí wádìí. Kò mọ level tó wà, agbọ́n ibi tó wà. Bá a ṣe ń sọ yìí nísìn, ẹlòmíà ní kí ló kàn pẹ̀lú Burkina Faso, will you get out? Ẹlòmíà ní kí ló kàn pẹ̀lú Niger Republic, will you get out? I'm telling you, Africans, if care is not taken, there will be revolution one by one. Wàtìgbà tí Sowore ti ń pariwo revolution now. Let's free ourselves from slavery. Okay, Guinea, àwọn ti mú official language wọn kúrò. Pé àwọn ò lo French mọ́. Ìlú tó bá fẹ́ múyàn lẹ́rú, èdè wọn ló máa implement sí yín lórí. Èdè wọn ni wọ́n implement sí wa lórí, òun náà ni Gẹ̀ẹ́sì, òun náà lè yìnbó. Nítorí culture wọn lè máa emulate. That is why Africans are lagging behind. They are the one controlling the rate of currency. They are the ones to determine the future of Africans because you are already in debt with them. Once they want to do the world meeting, have they ever organized the world meeting in Africa? Tell me, the African leaders who are the same. No. That is why African leaders, if care is not taken, we have a lot of resources. Àwa la ní àlùmọ́nì, a ní gold, a ní diamond, a ní ilẹ̀ tó dáa, tó yẹ pé bá bá tì kan bọ́lẹ̀ yóò hù. But nothing to show all about. Kò sí nǹkankan. Orí yóò padà. What is your own point of view about African leaders? Tabanka, one of the best doctors. Tabanka, our doctors throughout the world. Africa's doctors or Nigerian doctors
are one of the best. And the future of tomorrows for Africans are picking their bags to other countries. Ohun tí wọ́n kọ́kọ́ máa jà fún ni pé báwo mo ṣe fẹ́ jọmọ nílùú. Tó bá ti jọmọ nílùú, are you the one that holds them? No. Amúsàn àbí ṣàmúsàn ni lady tó sáré yẹn àti claim ẹ̀ pàwọn àlá nìkan wá. Did you grow up with you? Did you care for them? A lot of well-talented Nigerians have a lot of things in their skull to implement, but who will assist them? Do we have any good leaders in Africa? Africa has now been a domain for terrorism, for banditry, for all sorts of nonsense. Orí ẹja fi nọ́mbà lẹ̀ ká gbà pé orí ojú kan èrè nǹkan tán ojú kan kì í rí nǹkan tán ká gbà pé bíi mélòó kan ká tún máa lọ. Òun náà ni ọkọ̀ Adésínà sọ yìí. We have a lot of doctors, but we have a lot of bad leaders in Africans. That is why I sang a poem. I says, Nigeria is my country where my parents were born. Nigeria was once a place of joy and pleasure. Do you have the joy and pleasure anymore? Ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú ọ̀hún dà. Ohun tó tọ́ ò sí mọ́ bó ṣe gbà ní gbogbo wa ń ṣe. Èèyàn mélòó ló di olóòótọ́, èèyàn mélòó ló lóòótọ́ mọ́. Where are we heading in Africa? If you want to travel down from Ilorin to Lagos, you must at least buy 50,000 naira fuel. From Lagos to Ilorin, you must at least, even if it is Corolla, you must buy a fuel of 50,000. How sure are you the contract you are pursuing to Lagos or Ilorin, you are going to meet your target? And how much is your source of incomes when you deducted 50,000? I know a lot of people who their family are in Ilorin but working in Lagos. Through weekend they drive down to Ilorin. Can this thing be possible anymore? Can it? Tell me. Our leaders in Africa are doing things with impunity to our children. Tó bá sọ pé impunity wípé èèyàn mọ̀ọ́mọ̀ ṣèkà wípé kí lẹ́ ṣe to your children. Wípé what do you want to do? That is what African leaders are doing to us. All remnant of the world is being drawn in Africans. Aṣọ àlòkù téèyàn kan dànù Africa náà kò wọ̀. Mọ́tò téèyàn kan ti lò lódidi 5 years Africa wọn kò wọ̀. Tó fi dórí aago àlòkù wọn kò wọ̀ l'Áfíríkà. Áyọ̀nù àlòkù wọn kò wọ̀ l'Áfíríkà. Tẹlifíṣàn àlòkù wọn kò wọ̀ l'Áfíríkà. Bàtà àlòkù wọn kò wọ̀ l'Áfíríkà. Tell me, what benefits are we gaining from African leaders? Kódà
irun àlòkù wọ́n kó wá sí Áfíríkà, fóònù àlòkù UK use, London use, téèyàn kan ti lò wàá tún wá máa wo battery percent ẹ̀ wípé ó sì neat. Tí ẹ bá ṣe àwọn sọ́yò àwọn Tecno, Oppo, àwọn yẹn lálẹ́ láwọn èèyàn rà tuntun, mélòó èèyàn ló ra iPhone tó rà ní tuntun? Mélòó? Àlòkù Tòkunbọ̀. I will drop the number and let us reason together. Because when you said what is happening to IPOB, what is happening to Yoruba nation agitators, are they non-entity? Are they don't know what they are doing? They are fighting with government. Why all these coups have been carried out in other African countries? Why? Are we the one who go there to wake them up? No. Because the more researcher you are, the more crazy you are. Àwọn èèyàn tí ń jáde l'Áfíríkà wọ́n ti rí bí other countries ṣe rí. Don't you know a lot of money people carry to travel out? Don't you know a lot of money Dubai make as a tourist center? Africans, wake up from your slumbering. Orí a máa fi nọ́mbà alẹ̀ láti jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Níbo ni Áfíríkà bùlàdé dúró? Lórí agbọ́nrin ìranù, iná lọ, kò síná, a sì wà ń bẹ̀ l'Áfíríkà. A sì wà ń bẹ̀ l'Áfíríkà. Kódà Kútọ́nù ta ni wọ́n ìmúná lọ, wọ́n a máa ṣẹ́jú ẹ̀ ńgbà míì. Láàárín 4 or 5 days, wọ́n á ṣẹ́jú ẹ̀ lẹ́ẹ̀kan. Iná lọ náà níná ń jẹ́ Áfíríkà nìyẹn. Africa, we still have bad roads. Ní generation tá a ṣì wà yìí. We still have a lot of places whereby there is no education system. Africans. Orí ẹjẹ́ àgbà pé ibi mélòó kan Àkànbí mò ń bọ̀. Ẹ má bínú. Number to call in is 07086501722. 1722. 1722. Surplus and the mix. Orí ọ̀rọ̀ Áfíríkà ó jẹ́ kéyìn bó pọ́ lẹ́nu mi díẹ̀. Ẹ̀yin onígẹ̀ẹ́sì ẹ má bínú tí mo bá tàbọ̀ níbi àwọn òyìnbó tá a sọ. Ẹ mọ̀ pé mi ń sọ ọmọ òyìnbó Yorùbá ni mí. Tó o bá ń gbọ́ ìbílẹ̀ ó pẹ́ lóko ogbó kírákírá. Ìbílẹ̀ ni mí. Ọmọ Yorùbá pọ́nbélé. Ọjàgùn ni kó tó wá sáyé. Ọlọ́run ọba mi alágbára tí gbàgbára lọ́wọ́ alágbára lásìkò tá alágbára bá ń fagbára dárakára níta bá. Ẹnu mi bàbá dá mi lọ́lá. Tá a bá wá gbà pé Àkànbí mo fẹ́ máa ń fèyí ṣe lọ. Ọkọ tó yà sí máa wò. A ò ní lọ̀lọ̀ ẹja tí ó lọ tí ò dé sàlẹ̀ omi. Sọ àti gbogbo ọmọ òdua. Àkànbí a ò ní lọ̀lọ̀ kọ̀ọ̀kan tó lọ tí ò kúkú dé sàlẹ̀ omi. Kákọ́ máa ní ẹ̀mọ́ lọ́wọ́. Àyún lọ báyìí àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀. Tòníyà lọ́jọ́. Orí ẹ̀yin ìjọba ẹyẹ fàyè ni wá lára ẹbẹ̀rù Ọlọ́run ẹbẹ̀rù dájọ́ Ọlọ́run bá mi kànlẹ̀ fún gbọ̀ngbọ̀n. Lè ti paramọ́ rẹ̀. Orí nílùú kan wọ́n gbàjọba wọ́n dìtẹ̀ gbàjọba. Kojú àfàyàfà. Wọ́n wá sọ fún finance minister wọn pé kó wá àkáǹtì fún gbogbo owó bí wọ́n ṣe náwó. Pé tí ọba fi sọ bí wọ́n ṣe náwó orí
wọ́n fi ẹ̀yìn rẹ̀ ti àgbá wọ́n dáná àbòbò ó wá ń sunkún bí àrògbó ìjọyàwó di orí Sahara Reporter mo ti. ọmọlára nílẹ̀. wọ́n pọ̀. mélòó nínú àwọn aṣíwájú wa Nàìjíríà yìí lánàá kí wọ́n wá ṣètò wípé bó wọ́n ṣe náwó tí ta wá ní bọ́ọ̀bá ti sọ wọ́n fẹ̀yìn ti àgbá tí ò ní mọ̀ sunkún. ìkọ̀kọ̀lọ̀ lébúlà ni wọ́n gbó o. ìnira yìí pọ̀ ni wọ́n gbó ọ̀rẹ́ ní nǹkan jáde. ó pọ̀ lápọ̀jù. ṣeré fún ni kí wọ́n gbé lásìwájú. bẹ́ẹ̀ bá rẹ́lòmíì tí bá ń ṣe nǹkan ṣe má ṣe nǹkan tẹ́ ẹ bá bí pé kí ló sun débẹ̀ bọ́ bá kà tó rò ẹ sì rò pé ẹ̀mọ́ kékàrà kékòrò nígbò níyọ̀ ní jìnnìjìnnì. orí ìwọ tọ́lọ́wọ́ lákòókò tá a wà yìí ìwọ tó o bá ló ń jẹ àárọ̀ àti talẹ́jẹ ọ̀dúpẹ́. ọlọ́mọdé ẹ̀mọ́ mi. ó le ní ó le koko bí ojú ẹja ní. ọmọdé ẹ̀mọ́ wọn. dákun èèyàn mélòó la lè pè pé send me 10k níbẹ̀ yẹn tí ò ní ṣe lákòókò yìí. bí ìwé ìgbẹ́rẹ̀ ewu sí. the hardship is so much. ìwọ ló lébòrò rọ wípé. Africans, your children are crying in poverty circles. gbogbo ọmọ òdùn ọgbàtà nílẹ̀ lọ́kọ̀ láyé òdì. Ìyà ń jẹ àwọn èèyàn. torí rùn. Ebi ń pa àwọn èèyàn. Ara ń ní àwọn èèyàn. bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo kó dilé ìmọ̀ràn tó dùn. Orí ẹja mọ tá a ṣe. owó ọmọ bárajà owó rẹ̀ mọ́. Táwọn African leaders ọ̀bá mọ tí wọ́n ṣe. àbáyé lọ́ba mọ́ba jẹ́ wà lọ́dọ̀ aláàmì òjò pàṣẹ. Orí bó ti ń ṣẹlẹ̀ nílùú kọ̀ọ̀kan tí wọ́n bá dìtẹ̀ gbàjọba lù mí. Orí revolution padà ṣẹlẹ̀ ń bẹ̀ láfíríkà. Nítorí ọ̀pọ̀lọpọ̀ tí ń kàwé wọ́n ti mọ tó tọ́ wọ́n ti mọ tí ò tọ́. adé o. Ọ̀pọ̀lọpọ̀ sì ti wòye pé ayé tóun wà náà wọn ò tí wúlò fúnra wọn bó bá lè já síkú kó já síkú. kájọ kúyàyà kájọ. Òun ló bí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. gbogbo Enira yìí pọ̀ lápọ̀jù. ọ̀ṣun lápapọ̀. Ọmọ kàwé kódà kò rẹ́ni béèrè pé páálí rẹ̀ dà ń bẹ̀ o. orí mi. Bọ́bá tún jàjà níbì kan wọ́n ní sóbìnrin ni ṣé iwájú da ẹ̀yìn dúró da wọ́n kọ́kọ́ fìbá sùn báyé rẹ̀ jẹ́ kó tó gbaṣẹ́. òun nílé kí ló ń gbé ẹ̀mú. Èyí tó bá lóun ọ̀gbà bá sùn máa lọ́lé. gbogbo ará ìdí. Èyí tó bá tún jọkùnrin wọ́n ní how many years experience. Àfi kó ní bàbá àṣàlẹ̀ tí ọ̀pọ̀ wọ́ọ̀lù yìí pé mọ̀wùlẹ̀ lọ fún tàbí ìlọrin ìṣòwò iṣẹ́ lọ́la. àmọ́ kí. Gbogbo àwọn ọmọ orí àdàpé olè lọ́mọ mi ń fẹ́ wọ́n àdàpé jìbìtì lọ́mọ mi yahoo. Ọ̀bì mi agboolé mélòó la fẹ́ dé ní Nàìjíríà bí láfíríkà tá láwọn ọmọ tí ń tẹ̀ka. ẹ̀yọ́ bàlújẹ́. Ohun tí máa ń dojú ti ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wá dùn àmúyangàn. ìsìlẹ̀sẹ̀ nítorí ẹ̀kọ́. Wọ́n bá bèèrè pé àṣìbẹ̀ ńkọ́ yahoo ló ń ṣe ní ìsìn ọlọ́run ti ẹ̀ bá mi ṣàárẹ̀ tí ọlọ́run àti bá mi gbọ́wọ́ ẹ̀ sókè ọpẹ́lọpẹ́ oníṣọ́ọ̀bù mi ni ọ̀rẹ́ mi kò sójú tì ń bẹ̀ mọ́. ohun dáadáa ti bá wù. mọ́jà sọ́lá. Bóyá tí wọn náà bá tiẹ̀ lè sọ fún lágbájá wípé kó fọwọ́ ẹ̀ hàn wọn náà sọ fún Lateef kó yọjú sí i ọ̀rẹ́ ni wọ́n á dẹ̀ fọwọ́ ẹ̀ hàn tó bá máa fi tẹ̀lé with some time ó láwọn ọmọ tó ti kọ́ gan. Nǹkan ìdójútì ìdohun àmúṣayọ̀. Lọ́dún táwa wà secondary school tá a fẹ́ máa ṣe pé láyé ìgbà wa àwa náà fẹ́ máa àwọn bàbá wa wọ́n blánà ni èmi lọ́ọ́ bà lójú jẹ́ ọmọ àlè orí kò sójú tì kankan bẹ̀ mọ́. sábà gbóhùn ẹnu mi inú mo bí ẹ mú. Àkànbí ẹjẹ́ mọ́ lọ ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ni kò lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tó yẹ pé tí n bá ti tan nọ́mbà yẹn tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ kan ẹ wò pé kí ni ọmọ ìtúfẹ́ sọ. Mi ò fẹ́ ó ṣàgbà mo bọ ìfẹ́ kan náà lẹ́ni ìfẹ́ kan náà ní sọ̀rọ̀. Ọlọ́run mọ̀jẹ̀ ń jọra mi lójú nítorí ẹni tọ́lọ́run bá fẹ́ padà lẹ́yìn rẹ̀ ògbéraga ni ó gbé wọ̀. Gbogbo bẹ́ẹ̀ tí kí mi pọ́lọ́run bùn mí lẹ́bùn Ọlọ́run mọ̀jẹ̀ ń jọra mi lójú. Ṣètọ́nì lọ́jọ́ kìíní àná tí wọ́n dá dámọ̀ tán
orí ẹ̀wù gbéraga lọ́wọ́ tó fi dẹni à ń ṣépè fún lónìí. Bàdàbà láyé. Ọlọ́run ò má jẹ́ ń jọra mi lójú sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ mi. Máa ń bá fẹ́ lọ kú. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kí ni pé keep on the good work. I really appreciate you all. Mọ̀ra ọjọ́ kó dàgbà lágbà má lè pé. Orí kìí ṣe torí owó àmọ́ lọ́jọ́ tí ayé bá fẹ́ sọ̀rọ̀ rẹ kí ni wọ́n sọ ń pa rẹ̀. Kó tó wóró àrò yóò rìn sí ọ̀ka gbọ́. Àkọ́kọ́ mi ò monetize ẹ̀yin Facebook mi dábàá ní àtòrí owó tòun náà no. Ohun táwọn àfigbélẹ̀ ní pé bóun la ṣe fẹ́ expose àwọn èèyàn kí la fẹ́ kọ́ àwọn èèyàn báwo la ṣe fẹ́ liberate wọn báwo la ṣe fẹ́ educate wọn kájọ́ mọ̀ pé nǹkan báyìí ní nǹkan báyìí nǹkan báyìí ní nǹkan báyìí. Nílé bàbá tó bí ọlọ́mọ. Orí mo sì rọ̀rọ̀ kan tí ń jà rẹ̀rẹ̀ lórí ìyá Ọ̀ṣun àti àfa òkúta gidi. Yàgbà kánú èdè nílé. Àmọ́ ọ̀rọ̀ ìní kọ́lọ́run má yè wá lọ́la ọ̀rọ̀ ọ̀la ni. Orí má yà lọ́la. Àdìsá máa ń wẹ̀ wọ́n. Orí téèyàn bá fún gẹ́gẹ́ ní fùkúfù yọ fọ̀fọ̀kúfọ̀. Ìzọ́lá. Tẹ̀lé àrùlé bàbá yìí lọ́sẹ̀. Àmọ́ ẹ̀kọ́ wo ni mo fẹ́ kọ́ ìyá Ọ̀ṣun? Kúlé báwọn ni wọ́n gbà kankan máa ń gbọ́ bí mo fi. Ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ àti gbogbo oníṣẹ̀ṣe ni wípé Láti kúlé kí n wí. ṣé ń wí ni àbí kí n dákẹ́ kí n sọ̀dọ̀ la. Ìran bàbá ìwọ̀n. Ẹ̀kọ́ kan wà ń bẹ̀ tó ṣe pé tí ìyá Ọ̀ṣun ò bá múra yóò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ìdí ìkúnbọ̀ rí. Bí bàbá ní bá wá lè pa òkun kọ́, bàbá yìí máa fi tọ́ rẹ̀. Orí tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá ti ní proof. Ìtọ̀rọ̀ wọn ló di ibẹ̀ sílé. Kódà kẹ́ni yẹn ṣe é òun ló fi jẹ́ pé tẹ́ ẹ bá dé hospital wọ́n á ní ẹ kọ́kọ́ kódà kí wọ́n yìnyín ń ban wọ́n ní ẹ fìlì fọ́ọ̀mù. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yẹn. Ẹ̀gbà tẹ́ ẹ ní àfọ òkúta gidi wá sọ́dọ̀ yín yẹn ṣé wọ́n fìlì fọ́ọ̀mù ṣá. Ìwọ lọmọ bá kọ́ adarí lọ. Ṣé wọ́n fìlì fọ́ọ̀mù ṣé signature wọn wà lọ́wọ́ yín sórúkọ wọn wà nínú fáìlì yín mẹ́. Ẹbí gbàgbọ́. Bí ọ̀bá ti sórúkọ wọn nínú fáìlì yín ẹ lè jẹ̀bi ọ̀rọ̀ yìí tí wọ́n bá sùn yín o. Àjáde mú ní gbogbo òde ìwọ lọ. Ṣé ẹ bínú gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe? Ọmọ ajá tẹ́sùn. Adéwálé ni ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ. Òun ló fi jẹ́ pé tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn dókítà wọ́n ní o fìlì fọ́ọ̀mù wọ́n ní pé ibòmíì wọ́n ní ọ fìlì next of kin yẹn sí yóò lè lẹ́lẹ́rìí. Àgbò òkúrú ṣe bí ọdún. Orí tó bá yẹ pé wọ́n kàn wá ẹ dá wọn lóhùn ẹ ní ẹ ṣe gbogbo tẹ́ ẹ ṣe yìí fún wọn tí àfọ òkúta gidi bá ní láyé ẹ ṣe bẹ́ẹ̀ fóun tí ó sì sí púrúfù wàhálà mi o. A ní nǹkan. Ṣé ẹ bínú pé mo ju expo síta? Ìgò tó ń bá. Àkànbí bọ́lá òun ṣe dá mi ni àtọ̀sán tí mo ti ráwọ̀ ọ̀rọ̀ àbátà náà mo gá ọ̀rọ̀ yìí máa níbìkan tí ó kù sí díẹ̀díẹ̀. Ní bàbá yìí rí mẹ́mu nílé ìmáyà. Nítorí kò wọ́pọ̀ kẹ́ ẹ dọ́dọ̀ oníṣẹ̀ṣe kó ní ẹ fìlì fọ́ọ̀mù. Ìmọ̀ ọ̀rọ̀ ohun tó já mi lọ́jọ́ nílé ìmáyà. Lẹ́yìn pé kó débẹ̀ kí wọ́n sáré yá ẹ̀ dáfá kẹsì ṣe kínní. Ọ̀rọ̀ tá a tún wá ń sọ yìí tí ọba ṣàṣìkò pé tí wọ́n bá ń borí fún àwọn ọmọ ya fídíò bí wọ́n bá tún wá ya fídíò kò tún sẹ́yìn. Ọkọ̀ ṣe fún òun lọ bí jíjà ń kú. Ṣé ẹ bínú? Ajímọ̀gbọ̀n bá lẹ́yìn ní ìkejì. Tí ọba ti sẹ́rí yìí ìyá Ọlọ́ṣun ọ̀rọ̀ yẹn ó kù púpọ̀ káàtó. Lọ́wọ́ òun ojú. Orí kóòtù òbílíwù nínú wípé ẹ búra àbí ẹ ṣe kinní kan. Ọ̀rọ̀ àwọn bíbélì tí wọ́n ń gbé sọ́wọ́ pé màá sòdodo màá ṣe kinní kan. Ọlọ́run gbogbo ẹ̀ dọ̀rọ̀. Àkànbí ẹ má bínú wípé gbogbo àwọn alákòókò bẹ́ẹ̀. Tó bá dọ̀la mo fẹ́ tọwọ́ bọ̀rọ̀ yẹn kí n nà níbẹ̀ díẹ̀. Òun lọ kíde bá lé. Àyùn lọ àyùn wọ̀ lọ. Orí ìfẹ́ náà láàfin máa bára wa gbé ẹ má jẹ́ àjàdì ẹ̀sìn. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ìyá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́.